mà tún ti dé lónìí torí Ẹniọlá Rọ̀fíàtù Àríkẹ́ Adé ọmọ Ṣítù tí sọjọ́ bí lòdì mo ní kórìíjà òpẹ́lẹ́ ayé ó bọ̀bọ̀ kú ọdún òkú yèdùnmọ́ lọ́dún ayọ̀ ló mọ̀ sí lágbára Ọlọ́run ọba ìjí ni mo jí lílé bàbá mi ọ̀rẹ́ rẹ ló rán mi wá síbí Sùlíyàtù Àríkẹ́ ọmọ Pópó Ọlábí ló pè ní làyájọ́ ọjọ́ bí ọ̀rẹ́ òun ó pé máa bóhùn sọ̀pọ̀lọpọ̀ àdúrà fún ọ ó ní máa bóhùn kì ọ́ bí ológun ẹrú Ẹniọlá o Sùlíyà ló pé máa bóhùn kì ọ́ bí ẹlẹgbẹ̀rún wọ̀fẹ́ mi á kì ọ́ lónìí oríra àfihàn ní lọ́jọ́ gbogbo ó mọ̀ ọmọ kú ọdún òkú yèdùnmọ́ lọ́dún ayọ̀ ló mọ̀ sí lágbára Ọlọ́run ọba happy birthday to you o Ṣítù Ẹniọlá tí sọjọ́ bí lórí mo ló kú ọdún ó mọ̀ kú yèdùn ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára ọba mi àtẹ́rọ̀ bí agogo ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rù onípadà pa ọ́ lẹ́kún láṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ sí mi mo ló ti wá ṣe tọ́dún ìmọ̀ ní wàá sẹ̀mí sí nínú owó nínú ọlá nínú ẹ̀mí gígùn tó ta ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ tó rá sọdúnmọ́dún ní sanwó àsọdúnmọ́dún Rọ̀fíàtù àsoròmọ́rò ní sanwó àsoròmọ́rò mo lọ́dọọdún ló máa bẹ ọ̀bẹ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ abẹ́ ìnáwó lágbára ọba mi àtẹ́rọ̀ bí agogo Ẹniọlá ikú ní bá wá bẹ lóde àyà fún ọ bẹ́ẹ̀ sí mi àrùn ní bá bẹ lóde àyà fún ọ mẹ́mọ́jòjò ní sowó kó má lè lọ́jà kókókó lárọ́ tálẹ̀ ọba mi Èdùmàrè oníjẹ́ òfa ìsọ̀lùgbà mo lò wá ní báwọn lọ́jà wérewére Ẹniọlá o mo ní o máa gbówó ẹnu mi ìwọ ni n kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ o ní báwọn lọ́jà wàràwàrà gúnugún kì í kúléwé wà á dàgbà wá darúgbó lágbára ọba mi àtàrọ̀ bí agogo Ẹniọlá ọmọ Ṣítù mo lóye jámàrè ní àwọn bàbá àtòbí ọlọ́mọ Àríkẹ́ Adé o mo ní o máa gbọ́ bí mo ṣe fẹ́ máa bẹ́ẹ̀ kó kí àwọn bàbá àtòbí ọlọ́mọ ilé ọmọ ìgbámọ̀ Lísà bí agbóògbò àkàlà ọmọ eríjogún ọlá Ẹniọlá ilé ọmọ Alákẹ́ ọmọ agbójó lọ́wọ́ ogun bẹbí wọn lára akémọ̀jọ ọmọ àjọgbẹ̀rú májọgbẹ̀kọ́ tó rẹ́rú ní sílẹ̀ ẹ̀kọ́ kì í sì nìyàn líle bàbá àtòbí ọlọ́mọ Àríkẹ́ ilé ọmọ ẹni dúdú òsílẹ̀ ọmọ ẹni púpọ̀ ọmọ bẹ́sẹ̀ ilé ọmọ agẹ́sí bàbà ọmọ Alákẹ́ sí ọmọ òrùlà àṣekà Ẹniọlá bẹbí bẹ̀yọ́ bá ṣèkà lọ́sọ̀ líle bàbá àtòbí ọlọ́mọ mẹ́bọ́lúwàrí òní farare lọ ilé ọmọ ìgbámọ̀ Lísà bí ọmọ òrò lọ́tà lákẹ́jọ bí ọmọ asẹ́rẹ́ tí mú mi kan